Ẹ̀yin mi nílé ẹ wò ká tó bẹ̀rẹ̀ ètò gangan mo fẹ́ jẹ́ ká jọ sáré wo fọ́nrán kan nítorí àwọn èèyàn tí ń sọ̀rọ̀ lórí ẹ̀ gan too much and I feel that kò really necessary but ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ lórí ẹ̀ ká tó wọnú agbami ètò gangan. Now ẹ jọ ní nǹkan tí olóyè Sunday Igboho ṣe ń bẹ̀rùn ẹ jọ ṣó kí ni nǹkan tẹ́ ẹ rí ìwọ ọmọlúàbí nù ìwọ ọmọlúàbí gangan nìyẹn ìwọ wá ní ìta ń rí táwọn èèyàn sọ wípé wọn ò take I mean ṣẹ́yìn náà rí nǹkan tí wọ́n kọ síbẹ̀ yẹn I mean kí ló dé olóyè Sunday Igboho ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ni by just so why are people now saying this because kẹ́ni tó gbé ẹ ṣe pé bóyá wọ́n kàn sọ̀rọ̀ ni nǹkan táwọn èèyàn sọ ni lẹ́ni yẹn gbé jáde kò ní level as how now kí ló dé táwọn èèyàn fi ń ṣe báyìí now respect ni ìwọ ọmọlúàbí nu in fact kẹ́ni tó yẹ kó kéré jù yín dìyàn èèyàn lọ èèyàn respect kind of ọmọlúàbí ẹni tó nírẹ̀lẹ̀ ni I don't know àbí kí ni nǹkan tẹ́yìn feel ẹ drop ẹ̀ ṣàbàlà àríwí sí ẹ wo ọ̀rọ̀ pọ̀ tá a sọ tá a gbéyẹ̀wò nínú fọ́nrán yìí Alhaja MEWOLAKA'S sọ àwọn ọ̀rọ̀ kan bàbá AKEUGBAGOLD'S sọ àwọn ọ̀rọ̀ kan ẹ wo VDM gbé ìgbésẹ̀ ńlá ní alẹ́ àná he really tried and people are talking about it a máa gbọ́rọ̀ kan náà tó jáde lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Ogbomoso then àwọn ọlọ́pàá wọ́n ṣe iṣẹ́ kan tá a máa gbọ́ in fact seriously like àwọn tí wọ́n kidnap wọ́n rescue wọ́n dẹ̀ neutralize àwọn suspects kan in fact a máa gbọ́ ògbẹ́ nínú fọ́nrán yìí so ẹ jẹ́ ká farabalẹ̀ ká bá ti lọ sí ibi kankan ẹ wo èèyàn mi nílé tó bá yẹ gbé ìgbà àkọ́kọ́ tẹ̀ wọ́n nú channel mi lélẹ̀ ẹ má gbàgbé láti subscribe bí bá ṣe ń wo fọ́nrán yìí ẹ fẹ́ràn rẹ̀ ẹ pín sí ìgboro ayé ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ lórí ayélujára. The reason we are doing all this thing is to create awareness and also to let you know nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa ní orílẹ̀-èdè wa àti ní ilẹ̀ Yorùbá. That's the essence of all these things tá à ń ṣe ìṣèpá àkànfin ṣeré àfẹ́jẹ́ kí àjọ máa ká mọ bó ṣe ń lọ àdẹ̀ ní jẹ́ kí etí yín di bó bá ṣe ń lọ. So now VDM ṣe bẹ̀bẹ̀ kan lánàá in fact now mo rí kíní ìka bẹ́yìn náà ṣe ń wò wọ́n ní crowd that gathered at the Abuja airport to welcome VDM reportedly began chanting "Bandits must go," turning the event into a protest against the growing insecurity situation in the country. Anyways, I love what VDM did yesterday actually because mi rò pé wọ́n really fún àwọn security agency lára báyẹn because wọ́n máa fún wọn lára ní wọ́n bá ti stop protest yẹn because one man was saying on rant wọ́n rí ayélujára pé what VDM did he want to disrupt the peace of the land he want to kìnìkan wọ́n mọ̀ pé he want to destroy the peace of the land bíi ti báwo. Don't you see what VDM is doing? That's okay. VDM want to destroy the peace of the land as how? Ẹ wo a máa gbọ́rọ̀ tí VDM sọ. A máa gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu VDM. A máa gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn náà sọ lórí ọ̀rọ̀ yẹn. You understand? Some of the fans náà sọ. A máa gbọ́rọ̀ MEWOLAKA, a máa gbọ́rọ̀ ìṣẹ́rìbìrì táwọn police ṣe tán ṣe neutralize àwọn kan. Then also baba AKEUGBAGOLD'S àti ọ̀rọ̀ àwọn tí wọ́n kidnap ní Ọ̀yọ́. But then I saw this post also. This person said, I have said it. I will always be different from others. If I see good work, I will talk about it. Likewise, if I see bad work, I will call you out. I am not a pest to Nigeria. Bola Ahmed Tinubu, kudos to you on this. Ministry of Defense Nigeria, kudos to you guys. I am sitting on neutral fence. When I see good work, I will post it just the same way I have been calling you out on bad works. Now, a rí fídíò yìí níbi tí àwọn èèyàn ti sùn lọ rẹpẹtẹ nítorí policy bíbá ní fi lè play video àwọn èèyàn sùn lọ rẹpẹtẹ tí wọ́n pa wọn sílẹ̀ lẹ̀ wọ́n dẹ̀ pa wọ́n gba oríṣiríṣi àwọn machinery àwọn ogun ìjà tó pọ̀ gidi gan àwọn tó wà nílẹ̀ yẹn bóyá ni wọ́n máa fẹ́ tó 100 àbí kan jù bẹ́ẹ̀ lọ
táwọn tí wọ́n neutralize tó wà lẹ́lẹ̀ báyìí. So kudos to Nigeria for doing this. Nigerian government ni wọ́n ṣe ilé. Kudos to them. Now ká tó bọ́ sínú agbami ètò gangan, MEWOLAKA sọ kankan. Ṣé wọn pé MEWOLAKA ti ń sọ̀rọ̀ recently, wọ́n ti ń sọ̀rọ̀ nípa àwọn politicians. Wọ́n mẹ́nubà ti Adelabu sister àti twin son tí wọ́n kidnap. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, yín tẹ́ bá ti ń bá mi lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé àwọn èèyàn like, àwọn èèyàn fẹ́ràn àwọn ọ̀rọ̀. Wọ́n wá mẹ́nubà ọ̀rọ̀ kan nísìn. Wọ́n rí àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan jáde tó yẹ wípé wọ́n gbé tó yẹ pé àbáwọ̀ tó yẹ pé nísìnyí ó shed more light to some things. Ọ̀rọ̀ ń la máa gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ sì pọ̀ tá a gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Ẹ má ti lọ bí kankan. Ẹ já sáré gbọ́rọ̀ tí MEWOLAKA sọ náà, mò ń bọ̀. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ MEWOLAKA. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní àárọ̀ yìí, ohun tó nira fún mi láti ṣe, ṣùgbọ́n tí mo gbọ́dọ̀ ṣe tí mo bá pọ́n yín lé, tí mo bá mọ iyì yín, nítorí pé mo mọ̀ wípé láìsí ẹ̀yin kò lè sí èmi láíláí. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ tẹ́ ń gbọ́ sí mi lẹ́nu iyì àti àpọ́nlé tó wà ń bẹ̀ náà ni wípé kẹ́ ẹ sọ̀rọ̀ kí n gbọ́. N tó wá bá ọ̀rọ̀ yìí wá gangan mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Don't want your aṣọ yìí, aṣọ ẹ̀yẹ, aṣọ àlàyé to be dragged into the mud àbí láti ta epo sí. Mo ní kẹ́ tread gently lórí ọ̀rọ̀ politics. I know you have your own view, you have your own personal ideology, but with all due respect, mi ò fẹ́ nǹkan tó máa tarnish image, mi ò fẹ́ nǹkan tó máa gbá àbùkù bá Adisa, because you have made us to know pé Adisa is a cherished person. Adisa is a person that deserves all respect. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, mi ò ní kẹ́ máa comment lórí politics o, mi ò ní kẹ́ máa comment lórí present day issues. Ẹ jọ̀ọ́ ẹ try láti tread gently. Ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bá bẹ̀, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá ìyá àti bàbá tó bí yín, mo fi bẹ̀ yín. Àwọn ọ̀rọ̀ tó ń sọ ní orí àwọn post yín, especially lórí àwọn ọmọ tí wọ́n kidnap recently yìí ní Ọ̀yọ́ state yẹn, àwọn trolls yẹn ti pọ̀ jù. Wàláì mo feel fún yín gan gẹ́gẹ́ bíi pé Àdìsá lèmi náà ń jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, mi ò force yín o, mi ò dẹ̀ compel yín o, but pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Those are the few nínú àwọn messages tí mò ń gbà. Nǹkan tí eléyìí ṣe hit mi deep ni wípé number one, ẹni tó ń sọ̀rọ̀ yìí àgbàlagbà ni, number two, olórúkọ ọkọ mi ni. Ṣé ẹ rí? Ọlọ́run tó wo tèmi kì í ṣajákajá o. Mo kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé anything tí n bá fẹ́ ṣe, mo máa ń fi passion. Ẹlòmíì ò mọ̀ yàtọ̀ nínú emotion àti passion. Obìnrin ni mí, mo wà emotional. But I am always passionate about everything I do. Tẹ́ bá notice nígbà tí mò ń campaign fún Aṣíwájú, I was passionate to the extent pé people were like, àbí wọ́n ti gbé owó fọ́mọdé ni. And I made a promise then pé tí ó bá di wípé Aṣíwájú ṣe ìjọba, tó bá ní àwọn ibì kan tó kù díẹ̀ káàtó sí, passion tí mo fi campaign náà ni màá fi bọ́ síta, ni màá tún fi wá bá àwọn ènìyàn fi ẹ̀hónú wọn pé ibi tá a sọ̀rọ̀ sí kọ́ rèé o. Ọ̀rọ̀ tí ẹ̀yin èèyàn mi ń sọ, so many messages, you people are expressing your fear. Ẹ̀rù ń bà yín. Alájà, ẹ má jẹ́ káwọn people yìí ṣe yín léṣe. Ẹ má jẹ́ káwọn people yìí wá wàhálà sí yín lọ́rùn. Ẹ má jẹ́ káwọn people yìí, àwọn kan tẹ̀ ní ọ̀dájú ni wọ́n. Tọ́n bá ti rí pé èèyàn kan takò wọ́n, wọ́n máa fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. So many things ni mo ti gbọ́. Mo kọ́kọ́ wò wípé mi ò ní gbà. Wípé if I perish, I perish. But come to think of it, ká wí fún ni ká gbọ́ ni yẹ ọmọlúàbí. Àti wípé it will be selfish of me. Tí n bá ní tara mi nìkan ni mò ń rò pé I don't care what happens to me. What about my children? What about my husband? Ọkọ mi gangan nínú ilé. Ọmọlọ́lá ò dẹ̀ jọ̀ọ́, má dá sí i. Jẹ́ kó ṣe ìjọba wọn bó bá ṣe wù wọ́n. Àwọn tó ń lọ, jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ k'Ọlọ́run dá wọn padà.
má jẹ́ kán forí ẹ fágbọ̀n. Nǹkan tí mo wò ní wípé èèyàn Tinubu ni ẹ fẹ́ràn Tinubu. That's my own adisa for me, for you jàre. Ẹ fẹ́ràn Tinubu, kò sí nǹkan tí Tinubu ṣe tó rọ̀ǹgì lójú yín. Ẹ jẹ́ kí n ní òkè ìjọ ṣáàbà mi ṣe, mi ìtako ìjọba, mi ìgbógun ti ìjọba, bọ́ mo wò wípé ara ojúṣe àwa tí a jẹ́ agbẹnusọ tá à ń sọ̀rọ̀, tá à ń direct àwọn èèyàn pé ẹ dìbò fún lágbájá, ojúṣe wa náà ni pé tó bá kù díẹ̀ káàtó ká tún sọ bí tó kù díẹ̀ káàtó sí. Ṣùgbọ́n nísìnyí tọ́rọ̀ ti dìdí, má jẹ́ kán pa ẹ́, má jẹ́ kán tánìṣí méje ẹ̀, má jẹ́ kán jí ẹ gbé, má jẹ́ kán sọ wípé wọ́n máa fi ọlọ́pàá humiliate ẹ̀. Tí mi bá ti rò tara mi, màá rò tàwọn ọmọ mi. Wọ́n láwọn atakóró wọnú àdó kò lè mú ọmọ ara ẹ̀ wọ́. Màá rò tọkọ mi tí ìṣẹ̀lẹ̀ yìí máa bà. Màá rò ti ẹ̀yin olólùfẹ́ mi tó jẹ́ wípé gbogbo ìgbà tán bá ti ń sọ̀rọ̀ sí mi, tán bá ti gbé èbú ò tiẹ̀ dùn mí mọ́. Bẹ́ẹ̀mi tiẹ̀ ti wá develop thick skin. Àwọn kan ní kò sígbà tí mo rí ibi tán ti ń bu yín tára òkè ń ta mí, tí wọ́n máa ń dàbí ẹni wípé kí ló dé, ẹ má bu woman mọ́. So I don't want to be selfish, but mi wà ní tread softly lórí ọ̀rọ̀ olóṣèlú, màá drop ẹ̀ pátápátá ni. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹ̀yin èèyàn mi náà, tí mo rò wípé àwa la ní platform tá a fi lè sọ̀rọ̀, kí n fi ẹnu tèmi sọ̀rọ̀, kó dàbí ẹni pé mo gbẹnu yín sọ̀rọ̀, tẹ́lẹ̀ ràn mí iṣẹ́, tẹ́ ẹ sọ wípé ẹ̀rù ń bà yín, ẹ fẹ́ kí nǹkan kan ṣe mí, àti wípé kí n jọ ẹ fẹ́ kán bú mi, kí n má dá sí mọ́, àbí? Ìjẹ̀ṣà iṣẹ́ àbárán ni. Áwì tó ń tìyà méjì lẹ́rìn. I'm dropping it. Ṣẹ́rí àti campaign, àti support, àti criticism, àti expressing my view about Nigeria, I'm dropping it. Not because I'm scared. Not because wípé mi ò mọ̀ wípé kò síkú tó máa pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ. Ṣùgbọ́n nítorí ẹni bá tayì fún èèyàn lèèyàn tà fún. Nítorí wípé tá a bá sọ̀rọ̀ fún ọmọlúàbí tán bá ti ń rán ifá di tí kó tí ò bá gbọ́, àṣejù àti ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. So I'm dropping everything and I'm using this medium to apologize to the MEWOLAKA'S alone. Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, in any way tí mo bá ti fi hẹ́ ẹ̀yin, tí mo ti goof, mo tọrọ àforíjì, ẹ dáríjì mi. Abiyamọ ni mí. Bóyá ohun tí mo ṣe take personal ni wípé mo fi sí position wípé kó tiẹ̀ wá jẹ́ mi náà jí gbé. Ta ló fẹ́ gbà mí? Ta ni mo ní? Kó tiẹ̀ wá jẹ́ àwọn ọmọ mi ló wà nínú igbó. Ta ni mo fẹ́ ké pè? Ta ni mo ní? Bóyá ohun tó gbé mi nìyẹn. Ṣùgbọ́n mo promise àti campaign, àti tó ń lọ nílùú, àti anything, mi ì tiẹ̀ lópinion ọmọ. I will face my motivation and my content about my farm. I am sorry, but for the record, ṣe rí gbogbo àwọn èèyàn wa tán trú àwọn èèyàn nítorí olóṣèlú yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò súnmọ́ àwọn olóṣèlú yìí rí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ní oore ọ̀fẹ́ láti jókòó more than 2 weeks ní the same office pẹ̀lú Mr. Bayo Onanuga, pẹ̀lú Mr. Dele Alake, the minister for mining. Kódà Mr. Dele Alake, Mr. Bayo Onanuga, Mr. Malam Yisa Onilu, mo wà láàrin wọn báyìí tán dẹ̀ lecture me about the good sides of Aregbe. That's the truth I want you to know. Nípa fídíò tí mo ṣe nípa Aregbe, they were telling me that day wípé and Aregbe is a good politician. He loves Tinubu. He can just be impulsive sometimes. Coming from Mr. Alake, he was telling me the good side of Aregbe. The same time, mo ti ní opportunity láti jókòó pẹ̀lú Ìmọ́lẹ̀ of Ọ̀ṣun State, Governor Adeleke, nínú ọ́fíìsì ẹ̀ báyìí. We spoke for hours. He was telling me about the good side, good things. Báwọn ṣe host first lady, bí first lady tán ṣe wá sọ́fíìsì àwọn tán bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa Sanwó-Olú.
ibẹ̀ ni mo ti mọ̀ wípé ṣe rí àwọn tó wà lábẹ́ olóṣèlú, àwọn náà sọ di òṣèlú bó o bá pa bó o bá bù lẹ́sẹ̀. Àwọn ni wọ́n sọ wá di àwa là ń sọra wá dọ̀tá ara wọn. These people, I'm not talking about being corrupt. Wọ́n lè corrupt politicians everywhere, but they are not as evil as people are painting them to be. Àwọn tó sá sí abẹ́ wọn ṣe ìbàjẹ́ ló pọ̀ without them knowing. So many top politicians, àìmọye wọn tó jẹ́ mentor mi nípa motivational talk tí mò ń sọ. Tó máa pè mí, Mewolaka sọ̀rọ̀ nípa báyìí, nípa family. They listen. That's whatever you are doing, they listen. And tó bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí, tó bá ń kọjá yẹ, wọ́n á pè ẹ́, wọ́n á sọ fún mi wípé bí eléyìí ni kò ṣe sọ, bí eléyìí ni kò ṣe sọ, nǹkan tó ń sọ yẹ is unconstitutional, is illegal. They are not choosing anybody. Ṣé rí àwọn, I want to please. I want them to see me like I'm loyal. I want them to see me so that probably wọ́n á rántí mi, wọ́n á fún mi lówó àbí wọ́n á fún mi l'appointment. Àwọn ni wọ́n overdo Ọlọ́run. Just for the record, mo kàn fẹ́ correct. Gbogbo àwọn tẹ́ rí tán pariwo yìí, ń tán máa jẹ náà wá, kò sẹ́ni tó rán wọn níṣẹ́. Most of them, tán bá jẹ́jà pàdé olóṣèlú tó bá fọ́tò náà sáré yà tán post ẹ̀. Àwa tá láǹfààní láti súnmọ́ wọn gan, láti bá wọn sọ̀rọ̀, tá mú wọn bí bàbá, tán jẹ́ bàbá fún wa, a mọ̀ wá wọn. Wọn ní anybody má criticize wọn. But, like I said, I am dropping anything politics, anything national security. I'm not an activist. I'm not intending to be an activist. Before anybody twist my words, before anybody feel personal hatred, kan fi kó bá family mi. Yíyọ ẹkùn mi kì í ṣe bí ìtọ́jọ́, but wọ́n ní ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe é. Mo wá rántí ọ̀rọ̀ àwọn àgbàlagbà kan, wọ́n ní aṣiwèrè èèyàn ló ń jà fúlù. Ẹ ṣé o. Bàbá dáadáa olórúkọ ọkọ mi, bàbá Àdìsá. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tọ́ ẹ̀yin mi nílé ẹ wo ọ̀rọ̀ náà láti gbọ́ lẹ́nu Alhaja Mewolaka. Alhaja Mewolaka wọ́n ti take a bow out of political talk, and wọ́n dẹ̀ ti apologize sí àwọn fans wọn pé kí ẹ má bínú o. Àwọn ti take a bow out of political talk based on one or two things, you know, tí wọ́n rí gbà, tí wọ́n tán sọ nínú fídíò táwa náà jọ gbọ́ nísìn. Now, ẹ jẹ́ ká wá wọnú àgbàmì ètò gangan. A wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá. A gbọ́rọ̀ ọ̀rọ̀ Ogbomoso táwọn kan sọ àti ọ̀rọ̀ tí bàbá AKEUGBAGOLD'S tí wọ́n sọ. But then FCT Police bẹ́ẹ̀ ṣe ń wo ní orí screen yẹn. FCT Police rescued 5 kidnapped victims in Bianzin. Arrest 2 suspects, neutralize 2 others. As CP Ahmed Muhammed Sanusi personally leads rescue team. Trek Africa newspaper. Now, the FCT Police Command has successfully rescued 5 kidnapped victims following an intensive joint rescue operation conducted in the Bianzin area of the Federal Capital Territory. National Association of Online Security News Publisher, NAOSNP, can report. Acting on recent kidnapping incidents within Paze community in Bianzin area, the Commissioner of Police, FCT Command, CP Ahmed Muhammed Sanusi, PhD, FCAI, personally led a clearance operation with a team comprising operatives of the anti-kidnapping unit, the NPF Intelligence Response Team, IRT, and Kuba Area Command in collaboration with local hunters and vigilante group. On 19 June 2026, at approximately 9 p.m., the Joint Security Team launched an intensive search, clearance, and rescue operation across Paze and Bianzin community. During the operation, the team engaged suspected kidnappers in a gun duel. On fire around gidi gun, resulting in the neutralization of 2 suspects
and the arrest of 2 others identified as Iche Muhammadu and Abubakar Usman, while other gang members fled into nearby hills with varying degree of bullet wounds. I see by new mo mọ̀ pé wọ́n máa àwọn kan máa sá lọ because mo ṣe ń gbọ́ kíní yẹn pé wọ́n bá ara wọn jà pẹ̀lú ìbọn kò possible àwọn kan máa sá lọ nù wọn, but of course wọ́n máa gbọ́ ara wọn máa face nǹkan wọ́n máa gbégbò sára òun ni wọ́n sọ pé mímí báyìí pé wọ́n lọ with degrees of bullet wounds. Now, during the operation, the police team also recovered 2 AK-47 rifles with magazines or more. The command therefore calls on healthcare practitioners, private and public hospitals, and members of public to promptly report any individual presenting gunshot-related injuries or seeking treatment under suspicious circumstances. The thing is that táwọn guys if fẹ́ lọ gba treatment, they will take, I mean our doctor yẹn wọ́n take wọn into captivity ni, like at gunpoint no matter sọ fún wọn pé ó yá treat me, and nobody will even know that things like that is happening. But the sustained pressure mounted on the criminals element forced them to abandon 5 hostages who were promptly rescued unharmed. Wow, thank God. The rescue victims have since been taken to a nearby hospital for medical attention, while efforts are ongoing to reunite them with their families. Meanwhile, search operations continue across the general area and adjoining communities aimed at apprehending the fleeing suspect and dismantling the criminal network. The Commissioner of Police commended the bravery, resilience, and professionalism displayed by the operatives and supporting local security volunteers during the operation. He reaffirmed the command's resolve to combating kidnapping and other violent crimes across the Federal Capital Territory. Members of the public are encouraged to remain security conscious and report suspicious person or activities to the nearest police station or through the command emergency number. Wọ́n fi number yẹn síbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Ẹ wò yẹn mi nílé. Àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ ribiribi ní FCT. The general area is called Pazi, which was under Biazi, and we are here. We brought the war to them. We are tired of waiting for them. We had our deployment here since about 4 days ago, and we've been after them. Yesterday, we were lucky. Yes, we've been sleeping here. If you look at the vehicles, you will see mats, bread, and other things. Yesterday, we even did a party. We slaughtered the ram, isn't it? And then we enjoyed ourselves. So we're happy being here. The kidnappers have been coming in from this area. We got a proper intel and we activated it. We came here waiting for them. Lock ran against them. We neutralized some and we've gotten some. They're here. Just yesterday to this morning, we got them. Some actually escaped with a bullet wound, and then the victims were liberated. They didn't go with any victim. We were able to liberate them. We got 2, neutralized 2, and then others ran, escaped with bullet wounds. As you can see, if they pick from Abuja, once you get to them, you see this lane leads straight to Kaduna. So they will be beating people like they beat their cows until they get them to a place called Kadaruko or Rijana and Co in Kaduna. So we have mounted here and we're going to remain here. We're waiting for them. Let them come. They will meet us here. Happy being with my men while on the field because that gives them the morale, that gives them the sense of recognition, and also to the effect that when they see me leading from the front, they are also ready to go with me, die with me, live with me, win with me, conquer with me, and return with me.
Now, this energy tẹ́ lò ní FCT, òun làwọn èèyàn ń bẹ̀ yín wípé ẹ wá lo this same energy nítorí Ọlọ́run à ń bẹ̀ yín ni. Ẹ wá lo this same energy ní Ogbomoso fún àwọn ọmọ tí wọ́n kidnap tó wà l'Ogbomoso. Àwọn tán kidnap ń kẹ́bí gan sef, àwọn ọmọ yẹn mi mọ̀ bóyá wọ́n ti release àwọn, but nǹkan ṣe ń pariwo jù ní ìsìn ti gbòhùn ẹjọ́. That's this same energy tẹ́ lò láti rescue. Ẹ wá lo that same energy to rescue those people in Ogbomoso. That is what people are crying out now. A máa wo fọ́nrán kan ní ìsìn sẹ́yìn pé mo sọ pé a gbọ́ ọ̀rọ̀ kan tí VDM sọ àtàwọn èèyàn sọ àti ti ṣe yìí kí AKEUGBAGOLD'S a gbọ́rọ̀. Now there is someone that now said something. Ní ẹ̀yin ìjọba wa o, mo tún wá bẹ̀ yín ní o, àwọn ará Ogbomoso ló ń sọ̀rọ̀ yìí. A wà gbọ́rọ̀ nísìn. Ẹ má ti lọ bí kankan èèyàn mi nílé. Bẹ́ bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ mọ̀ pín sí ìgboro ayé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bó ṣe ń lọ. Nítorí nǹkan tá a fi ń gbé gbogbo kìíní náà wà ní pé ká fi update yín, ká jẹ́ ká fi mọ̀ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá àti lágbègbè wa. Ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Ẹ subscribe tẹ́ bá ti subscribe. Ẹ wo, ẹ má jẹ́ àdára ọlágara. Ẹ já sáré lọ gbọ́ nǹkan tí ará Ogbomoso sọ náà. Ká tó ẹ̀ṣẹ̀ wá lọ gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ lórí ìgbésẹ̀ tí VDM tó gbé lánàá. Ń bọ̀ náà. Ọ̀rọ̀ yìí ó ń tojú sú gbogbo wa. Ó ti ń sú wa, ó ti ń rẹ ọkàn wa. Nígbà tí àwa tá wà nílé tí a bá ń fi báwo làwọn tó wà níbi tán wà yẹn. Báwo ni wọ́n ṣe ń fi? Báwo la ṣe mọ bó ṣe ń ṣe? A ti dákẹ́ láti máa sọ̀rọ̀ wọn ní because bá ṣe ń ṣe yẹn ó ti wà too emotional jù. Ó tún máa jẹ́ káwọn tó kó àwọn èèyàn wa. Ó máa jẹ́ kí wọ́n ṣìwà wò. So ó ní a fi dákẹ́. Ṣùgbọ́n gbà tá wá dákẹ́ a ṣe nǹkan kan mọ́ lórí page. Ẹ̀yin tẹ́ bá observe mi dáadáa máa rí pé mo ti ń ṣe nǹkan tí mo máa ń ṣe lórí page mi. Kì í ṣe pé bóyá inú mi dùn. Kì í ṣe wípé bóyá mi ì fẹ́ lo platform mọ́ fáwọn people yìí. But now tá bá ti ṣe live tán àbí a kọ write up, a máa rí àwọn ti federal level wọ́n wá kí wá ń lọ. A máa rí àwọn state wọ́n wá kí wá ń lọ. Àwọn lọ́balọ́ba tá ń pè wọ́n wá kí wá ń lọ. Àwọn kan sọ pé àwa professional. Àwọn kan sọ pé àti wà emotional jù. Àwọn kan sọ wípé ó yẹ ká dákẹ́ ni Meridi kí ló dé tí wàhálà àti ẹ pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ dákun ẹ bá mi share. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbẹ̀yìn tẹ́ fún mi ní love and like ẹ ní fọwọ́ yín gbó. Ẹ ní fọwọ́ yín gbá wọn mọ́ yín sí o. Wọ́n ní wípé mo ti wà too emotional jù. Mi ì fi professionalism kún nǹkan tí mò ń ṣe. Gbogbo bá ṣe ń ké bá ṣe ń sunkún yẹn gbogbo tá ń kọ yẹn nídìí ẹ̀ mọ́. Wípé yóò tún máa fáwọn people yìí lọ́wọ́ because they are reading comments, they are listening to our live video, nǹkan oríṣiríṣi nǹkan tá ń ṣe ní orí cyberspace yìí wọ́n ní làwọn náà ń ṣe. Nígbà tí ó dẹ̀ kì í ṣe pé bóyá à ń pa owó kan bẹ̀. Ṣe bí torí wípé à ń fún àwọn èèyàn wa yìí ní voice kan fi lè kó wọn lẹ̀ ni. Wọ́n dẹ̀ ní tí mò ń ṣe yẹn àkóbá ní òtún wá jẹ́ fáwọn tó wà nínú igbó yẹn. Ló jẹ́ kí n dúró díẹ̀. Ìkejì ni wípé náà kò sẹ́ni tó ready láti gba blame nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ti federal wọ́n wá wọ́n wa. Àwọn state wọ́n ní òsì lọ́wọ́ tàwọn. Àwọn local wọ́n ní ìjọba make effort. Àwọn traditional rulers àwọn náà fẹjọ́ wá kí wá lẹ tún fi á ṣe. Ṣùgbọ́n èmi ò máa ní ṣé bí kí n má wà too emotional mọ́ ni. Ṣé bí kí n má pariwo mọ́ ni kí n má sunkún mọ́ nígbà ń bá wá bú wọn wá tí ń bú ẹlẹ́yìn ṣùgbọ́n èmi tún wá bẹ̀ jọba. Èmi tiẹ̀ ti lose count yìí mọ iye ọjọ́ tán dìmọ̀ nínú igbó. Ẹ dákun mo tún wá bẹ̀ yín lálẹ́ yìí ni ẹ dákun ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. A rí principal yẹn a rí wípé wọ́n sí nínú ìrọ̀rùn wọ́n sí nínú ìgbádùn. Ìgbà tí Honorable Onírètí lọ sílùú yẹn lánàá ẹni tó bá wo fídíò yẹn tí ò pon rere ẹkún àwọn màmá yẹn ní nígbà wo wá ni wọ́n ó dé nígbà wo wá ni. Nígbà wo wá ni. Ìyá kan tiẹ̀ sọ pé bọ́yọ́ ọmọ òun gan ló ti kú torí pé ọmọ òun kéré. Àwọn ìyá mi sọ wípé àwọn ọmọ òun ò jẹun tán fi lọ irú ipò wo làwọn mọ̀ tó máa wà. Àwa gangan akàn ìgbàgbọ́ la ní àmọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mo gbàdúrà dé point kan mo béèrè lọ́wọ́ àwọn kan àwọn tó lè jẹ́rìí sí mi wọ́n lè máa gbọ́ live mo ní ẹ dákun ẹ dúró ná. Tí èmi bá tiẹ̀ lẹ́lẹ́ṣẹ̀ lèmi táwọn tí wọ́n kó tó jẹ́ pé lẹ́ṣẹ̀ paraku ni wọ́n ṣé kò wá sí àyànfẹ́ tó ti ya ẹnu báyìí gbàdúrà lórí àwọn people yìí ni àbí ṣọ́lọ́run gan ló ń bínú sí wa ni. Àbí báwo ni we have prayed àti sunkún àti gbàdúrà but nothing to show for it.
ilé mi ṣe wá wò pé bóyá ẹ̀yin ìjọba náà ni ká tún wá bẹ́ẹ̀ ẹ dákun ẹ gbọ́gbe wa ẹ ṣàánú wa. I'm not emotional this time around. At least I'm doing this pẹ̀lú professionalism bẹ́ẹ̀ ṣe ni mo ṣe. Mo tún ti wá láti bẹ̀yìn ni ẹ dákun. Wọ́n ní negotiate fine. Wọ́n ní tán béèrè ó ga àlátún bẹ̀yìn náà ni ẹ dákun. Ọlọ́run á gbà fún yín délé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọjọ́ ń gorí ọjọ́. Bí mi ṣe wà mí ìrántí ọjọ́ tán ti lò mọ́ ìgbà tí mo ti kà dórí 20 something. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ dákun. Ọlọ́run á kún yín lọ́wọ́ ẹ̀yin ìjọba wa. Ọlọ́run á kún yín lọ́wọ́. Ẹ̀yin èyàn já máa bẹ̀ wọ́n comment section. Àárín nǹkan tá fẹ́ ṣe mọ́. A ti gbàdúrà, a ti ké, wọ́n ti ṣe peaceful protest. Kò sí nǹkan kan. Ẹ dákun. Ìgbàgbọ́ wa gan ti mì àti bẹ̀ Ọlọ́run. Àwa náà mọ̀ pé a dáa. A mọ̀ pé Nàìjíríà ò dáa. A mọ̀ pé ṣe wá pọ̀ l'Ógbómọ̀ṣọ́ ọbọ̀ adániwáyé. Tí ẹ̀rọ pálágbára ní ọ́. Rò wípé wọ́n ní gbogbo agbára láyé àtọ̀run pé wọ́n nìkan ni a fi fún ṣàánú wa lórí àwọn pípù yìí. Bá wa kún àwọn ìjọba lọ́wọ́, bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn. Ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o. I mean, in fact, you are making effort, you are trying. Ẹ ń ṣe dáadáa. Ṣùgbọ́n ẹ dákun ọjọ́ tí ń gorí ọjọ́. 20 something days nínú gbóòórùn mọ́lẹ̀, nínú òkùnkùn, nínú òjò, nínú òòrùn. Ẹ dákun. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ni, ẹ jọ̀ọ́. The principal is weak. Àti ẹ̀mọ́ bá àwọn ọmọ yẹn ṣe wà mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọ́n ní ṣe tamper justice with mercy ni àbíbò ní ká ṣe sọ. Ẹ̀yin tẹ́yin náà kó wọn. Wọ́n lẹ̀ ń gbọ́ gbogbo tá à ń sọ pátápátá wọ́n lẹ̀ ń gbọ́. Ẹ dákun ẹ ṣàánú wa. Ẹ̀yin ìjọba ẹ dákun. Ọlọ́run bá yín ṣe, Ọlọ́run kún yín lọ́wọ́ délẹ̀ ẹ dákun. Àwa tẹ́ rí pé adákẹ́ kì í ṣe wípé adákẹ́ kì í ṣe pé òun wá kì í ṣe pé iṣẹ́ wa tá à ń ṣe lórí platform àbúrúkú tá a fẹ́ gbà ń bẹ̀ ló jẹ wá lójú. I cannot go out to work. Àwọn tó mọ̀ mí àwọn tó súnmọ́ mi dáadáa mọ̀ mí. Mi ìgbàṣẹ́ mọ́ Mẹ́rídì látẹ̀lé wa lọ bìkan bá cover nǹkan kan mi ò lọ mọ́. Because èèyàn lèmi náà kó lè dùn mí dáadáa kí n lè mọ rírì àwọn tó wà ń bẹ̀ máa wá fira mi sípò àwọn people yẹn pé tó bá jẹ́ pé mi ni mo wà ń bẹ̀ àbọ̀mọ mi ló wà ń bẹ̀ àbí ìyá mi ló wà ń bẹ̀ irú ipò wo ni mo máa wà ṣé mo tiẹ̀ máa rántí wípé kan jáde ṣé mo lè rántí láti máa bá wọn kan jáde láti máa bá wọn ṣiṣẹ́. But ẹ bá rí wípé lẹ́ẹ̀kan náà I stop posting about them, I stop talking about them. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tán sọ sí wa létí ni àwọn tàwọn federal tán bá wọn jẹ tán bá wa mú wà wọ́n wa. Àwọn tí àwọn state àti ìdákan àwọn àbọ̀ ẹnì kankan àwọn náà wà wọ́n wa. Àwọn local náà àwọn náà wà wọ́n wa. Tó ìdínú tó fi dàbí pé mo dákẹ́ díẹ̀ lórí page mi. They are always on my mind. Torí èèyàn ni mi Ògbómọ̀ṣọ́ mo wà mí náà lọ́mọ. Mo lóbi. So inú mi ò dùn. Mọ̀ kọ́kọ́ ta lè ṣe mọ́. Mi mọ̀ kọ́kọ́ tí mo lè ṣe mọ́ ju pé kí n tún wá bẹ̀ ẹ̀yin ìjọba lọ. Ẹ dákun. Ẹ jọ̀ọ́. Tó bá ṣe tàdúrà ni àti gbàdúrà. Tó bá jẹ́ pé tàwẹ̀ ni àti ráwọn tó gbàwẹ̀. Tó bá jẹ́ pé tí gbìyànjú ni àwọn míì ti ṣe. Ṣùgbọ́n dàbí èyí wípé action la need la ṣe tún wá padà. Fàdàgbà ètò ọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀yin ìjọba àrọ̀mọ́ yín ni. Ẹ̀yin lẹni wá. Ẹ dákun. Ẹ jọ̀ọ́. Ẹ wo ẹ̀bẹ̀ náà la mọ̀ bẹ̀ ìjọba kán jọ̀ọ́ kán dákun. Ṣé rí nǹkan tí mo kà fún alẹ́ kan níṣẹ́ tán lọ ṣe ní FCT kán lo that same energy kán jọ nítorí Ọlọ́run kán fi lọ rescue àwọn ọmọ yìí ó mọ̀ ti pẹ́ ẹ jọ̀ọ́ kán wá lo that same energy láti fi rescue àwọn ọmọ yìí. Mo mọ̀ pé àwọn kan mọ̀ sọ nísìnyí kí lẹ̀ ń bẹ̀ wọ́n fún ẹ jọ̀ọ́ tá a bá bẹ̀ wọ́n tá a bá sọ gbogbo nǹkan tá à ń sọ ẹ jọ̀ọ́ jẹ́ wọ́n a mọ̀ pé wọ́n ṣiṣẹ́ but then ṣẹ́rí àwọn kan wà tó yẹ pé kò necessary nítorí àwọn fọ́nrán kan tó ń jáde táwọn sọ pé we are now in the bush we are now ṣe kíní kan in the bush àwọn kíní yẹn ò necessary kò necessary kẹ́ ẹ máa gbé àwọn fídíò yẹn kẹ́ ẹ máa sọ pé I am now in the bush to do what kí lẹ ń fi gbogbo àwọn fídíò yẹn ṣe online àní ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ má jẹ́ kẹ́ àwọn èyìnbó ò ní jẹ́ ká ẹ wo ohun tó situation tó ṣẹlẹ̀ Nàìjíríà ń gbà kan táwọn kidnappers kan tán mú US citizen ṣe báwọn US citizen wá save ara wọn láì jẹ́ kí Nàìjíríà gan wọ́n ti máa jẹ́ kí Nàìjíríà mì mọ́ but then kò sẹ́ni kankan tó mọ̀ wọ́n kàn wá ṣiṣẹ́ yẹn lálẹ́ dóò mo gbọ́ nínú ibì kan tán ní pé even Nigeria army didn't know that they came into the country tán fi operate tán fi ṣe everything tán fẹ́ ṣe but ó yẹ pé ṣe bí àwa la rò pé bóyá okay tá bá rí any aircraft they will see the signal there are some aircraft tó yẹ pé tán bá ń fly gbogbo àwọn air control they will not even see the signal that anything is flying ṣáwọn òyìnbó ṣe báwọn náà ṣe gbogbo signal to the fi ń dictate gbogbo kìíní
If they want to do it, you will not know that they are operating. You will know nothing. What are we saying? Gbogbo fíìmù tá à ń wò yẹn. Kí lorúkọ fíìmù yìí náà? Mo ti gbàgbé orúkọ fíìmù, ẹ má bínú. Kì í ṣe fíìmù làwọn á gbọ́ bí báyìí. Mo kàn fẹ́ try láti jẹ́ kó yé wa dáadáa ni, but then mo mọ̀ pé àwọn kan yóò ti yé wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí mo sọ yẹn. Now, ẹ jẹ́ ká gbọ́rọ̀ ti ọ̀rọ̀ VDM táwọn kan sọ. Bọ́n ṣe gbé gbòòsà fún àti ọ̀rọ̀ tí VDM náà sọ lánàá. Nígbà tí wọ́n lọ ṣe protest àti àwọn ọ̀rọ̀ kan tó sọ. Wọ́n sọ Tinubu must go àtàwọn ọ̀rọ̀ míì náà, but then ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan kan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ká tó wá ṣẹ́wọ̀ àlọ́ gbọ́rọ̀ tí Sheikh AKEUGBAGOLD tí wọ́n sọ. Ẹ má ti lọ bí kankan nítorí ọ̀rọ̀ sípò tájọ gbé yẹ̀wò nínú fọ́nrán yìí. Mo ń bọ̀ náà mi ò tí ì dé. So VDM has finally arrived in Nigeria and began the movement of Tinubu must go. Now watch and see the level of support this young guy has gathered just in a single day of his return to Nigeria. And guess what? This is the beginning of the revolution that many Nigerians have been waiting for. Whether we like it or not, you don't know how revolutions begin. And this that you're seeing right now is the beginning of a revolution in this country. Whether we like it or not, that's just a fact. If for any reason this particular movement continues and Bola Ahmed Tinubu happens to lose his election, Nigeria will never remain the same, because what it means is that any other leader that is coming into office anywhere in the country will now be very worried. They will now have to be very, responsible. They will now have to work hard because they know that the people now have power to remove them from office. This is exactly what we call a revolution. This is exactly what we call movement for change. This is exactly where we need VDM the most at this critical time that Nigeria is. And I believe that from this, it could also, they could also get into the areas, the aspects of the insecurity. This is exactly what we are talking about. We need a solid movement, a strong movement that can shake the government, that can make decisions, that can make statements amongst the Nigerian people and in the Nigerian, even within the Nigerian circles of power. This is exactly what VDM represents today. And I'm very proud of him. I'm very proud to see this happening in our lifetime. Kudos. The Nigerian Air Force have fighter jets. Yes. Fuel is not the problem. Yes. We have fuel. The men are on ground. So what is the problem? Why is it that bandits are still kidnapping our children? Why is it that bandits are still raping our sisters? Why is it that kidnappers are still on our roads? If the Air Force are getting budgets of over 400 billion every year, why is there still insecurity in Nigeria? That is why we say bandits must go! Bandits must go! Terrorists must go! Terrorists must go! Kidnappers must go! Kidnappers must go! Insecurity must go! Insecurity must go! Ọ̀rọ̀ náà láti gbọ́. Ẹ rí pé agbọ́rọ̀ tí ẹnìkan sọ. Agbọ́rọ̀ tẹ́nìkan sọ. Then àràdẹ̀wà agbọ́rọ̀ tí VDM náà sọ later. The thing is that àwọn kan sọ wọ́n ní wípé VDM ó mọ̀mọ́ a lọ pé àwọn ratels to protect him. Ó dùn mí pé mi repost yẹn. Ó pé to protect him. Because he's thinking that the Nigerian government will arrest him. But he was disappointed because Nigerian government didn't eventually arrest him. Because he feels that when they arrest him, he will now gain more popularity with that. And kini kan ẹni yẹn kan ṣáà sọ̀rọ̀ kan mo ṣe ń rí kini ẹ̀ wọ́n pé mo kàn shake head mi ni pé this man kò mọ nǹkan tó ń sọ. Why will you be saying such thing? I mean, why will you be saying such thing? This guy is doing his work. Ẹ jẹ́ ká gbé gbòòsà fún ẹni tó bá ń ṣiṣẹ́. Ṣe pé bóyá this man is doing this thing for his own pocket or something. He's doing it for the Nigeria, for the masses. Kì í ṣe pé bóyá ó ń sọ wípé okay o but why are we doing this? Ẹ jẹ́ ká kí ọmọ, ẹ jẹ́ ká kéèyàn ẹni tó ń ṣiṣẹ́ dáadáa, ẹ jẹ́ ká káre.
ẹ já kí káre ká ní pé ó ń ṣiṣẹ́ yìí dáadáa. Kò síbi tí ò ti ṣẹlẹ̀ tó yẹ pé àwọn citizen wọn ò kí sọ̀rọ̀ sí àwọn president wọn. Ṣé bí fídíò kan ni mo rí tí President Trump tó ń one NBC reporter àbí kíní tó ń béèrè àwọn question kan lọ́wọ́ President Trump. Ọ̀rọ̀ yẹn dùn President Trump, and what he could do is that ó kúrò ní orí stage yẹn, he walked out. So kò síbi tí wọn ò ti sọ̀rọ̀ sí president, you understand? Kò sí. Gbogbo ibi dáhùn lọ pé America is a good kìíní kan, máa ń sọ̀rọ̀ sí President Trump ń bẹ́yẹn. So because he's just you understand what I'm saying? That is why tí bàbá AKEUGBAGOLD náà fi sọ̀rọ̀ tán fi ṣe ọmọdọ̀ kárí fún VERYDARKMAN tá a máa gbọ́ nìsín. Ẹ̀yin ọmọ ìyá mi, mo rí àpèjúwe dáadáa kan lára VDM VERYDARKMAN. Ẹni àlùbáríkà lọmọkùnrin yẹn. Ó jẹ́ kí n mọ̀ yí pé ṣé pé ẹni tí ìṣe mùsùlùmí understand the problem Islam tèmi tí ń wí láti jọ yìí tí mò ń wí náà lòun náà wí bẹ̀ tó present in another new dimension. Òun ló proof ẹ̀ hàn wá lórí program ẹ̀ tó ṣe tó gbé jáde. Màá play video yẹn lẹ́yìn lecture yìí. Ó sọ níbẹ̀. Ó ní ẹ má rò yí pé Muslim lọ̀tá yín o. Ó ní gbogbo wa, we have a very single common enemy. Ọ̀tá kan péré la ní. Àwọn tí ń dá wàhálà yìí sílẹ̀. Àwọn náà ò rí àwọn mùsùlùmí yòókù bíi mùsùlùmí. Ojú tí wọ́n fi ń wo Christian, tí wọ́n fi ń wo traditionalist, ni wọ́n fi ń wo gbogbo mùsùlùmí yòókù náà. Àfẹ́ni tó bá báyà ìdí àwọn. Àwọn tí wọ́n sọ pé ṣẹ̀ríà ò sínú nǹkan tí wọ́n gbé sílẹ̀. Kí ni àbáwọn kan ni wọ́n lọ sí Kẹ́yàmá ní Kwara State tí yá gbàgbé ní ọmọ Yorùbá. Ọjọ́ wo sọ́jọ́ wo náà. Àwọn tí wọ́n pa ń bẹ̀ ṣebí nítorí pé wọ́n láwọn ò lè tẹ̀lé ìlànà tí wọ́n gbé wá yẹn ni. Ṣebí ní wọ́n fi pa wọ́n sẹ́ẹ̀ ti gbàgbé ni. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kí ìjọba ó ṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe táwọn èèyàn yóò fi kó ń bẹ̀ ni o. Wọ́n gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o. Ìyẹn ni ká bájọba sọ. Ìṣẹ́jú mélòó ẹ ti yá gbàgbé. Mo padà sórí ọ̀rọ̀ VDM. Ó wá mú ìtàn tí ń jẹ́ Sálàfí ó mú wá. Àwọn èèyàn máa ń ṣe mistake kan nípa tabligh. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àwọn ní kankan radical ideology, wọ́n máa mention tabligh rárá. Tabligh kì í fa wàhálà. Àwọn ní àkọ́kọ́ popular pẹ̀lú kí ṣòkòtò wọn má balẹ̀ ni. Kò sí ẹni tí tabligh ò lè bá ṣe àlàáfíà o. Tabligh yàtọ̀. Bí wọ́n bá gbé kinní yẹn dé, wọ́n kọ́kọ́ introduce kankan tí ó wù kó àwọn èèyàn dáhùn. VDM wá mú example wá. Ó mú example yẹn wá látara Sekau. Ó dẹ̀ play video yẹn, mi náà play video yẹn lẹ́yìn lecture yìí máa join ẹ̀ mọ́. Ó mú example yẹn pé ńgbà tí Sekau bẹ̀rẹ̀ Proud 2010. Ìmáàmù mọ́sálásí kan ni tó ń ṣe wáàsí, ó gbé video gbà yẹn náà wá tó ń ṣe wáàsí fáwọn èèyàn pé ẹ̀yin mùsùlùmí, àwọn Christian rẹ̀ wá jẹ́ o. Ọ̀tá wa ni wọ́n o. Ọ̀tá wa ni wọ́n. Orísìn tí ọ̀rọ̀ ọ̀tá wa ni wọ́n yẹn fi máa ń jẹ àwọn èèyàn. Màá sọ ní parí lecture. Ọlọ́tá wa ni wọ́n o. Ẹjá bá wọn jà. Ẹjá lé wọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn. Àwọn olóṣèlú náà bá bẹ̀rẹ̀ sí ẹ mọ weakness olóṣèlú. Tí wọ́n bá ti rí ibi tí àwọn èèyàn ń kójọ sí bí bá ó ń tọ̀ wọ́n ó gbé olóṣèlú ní gógó. Torí wọ́n believe bó lè bá wọn sọ̀rọ̀ pé kan ṣe tàwọn. Díẹ̀díẹ̀ àwọn olóṣèlú bẹ̀rẹ̀ sí finance rẹ̀. Àwọn olówó náà finance ẹ̀, wọ́n ń gbówó fún lórí pé ń bú àwọn ẹlẹ́sìn Christianity. Lẹ́yìn 2010 lágbára dé, owó dé, connection dé, ó connect rẹ̀ máwọn tòkè lọ́hùn. Ló bá ṣe fídíò tó popular ti dè nìyẹn. Níbẹ̀rẹ̀ fídíò yẹn ní tí ń sọ yí pé nahnu ahlus sunna wal jamaa. Ẹ lọ wo fídíò yẹn. Ibi fídíò yẹn ń ló ti ń padà sọ wípé gbogbo àwọn group yòókù tí wọ́n yìí ṣe àwọn tí wọ́n lé kankan bí tòun yìí. Ló wá ń pè wọ́n ní Arnani ni, Zabandiya Arnani ni, Kandiriya Arnani ni, Kadariya Arnani ni, Tijaniya Zabandiya Arnani ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn kèfèrí ọ̀tá Ọlọ́run tá gbọ́dọ̀ bájà ní gbogbo wọn àfẹni tó bá tẹ̀lé lánàá tòun yìí. Kódà níbi fídíò yẹn ó gbé ma sókè
tó sọ yí pé ẹ̀mọ́ tí ń jẹ́ sìkáwù ni sìkáwù kàkàkàkàkà ó sì ń tàbà yẹn lẹ́ọ̀ tó sì ń tó bí orúkọ yẹn ẹ wo tó fi fúlù àwọn èèyàn ẹ wo bẹ̀rẹ̀ ẹ wo bí ó parí ẹ̀ sí wàhálà yẹn ni ọ̀tán mọ́dọ̀ ní àárọ̀ òun lọ́wọ́ àwọlẹ̀ Yorùbá yìí ni mo fi sọ pé náà Yorùbá fi ká síra wa lọ́kàn o ẹ má jẹ́ ká tẹ̀lé táwọn èèyàn yìí àtọ́ ẹni tá a bá ti rí pé onírèdíkà ideology ní ẹja isolate ẹ̀ kọ́ máa bá tiẹ̀ lọ gbogbo ẹ̀yin tẹ̀lé àwọn tí wọ́n ń pé kẹ́ ẹ bá Christian jà kẹ́ ẹ bá traditionalist jà wallahi ẹrọjọ wájú Ọlọ́run torí ntí Islam gbé wá kọ́ nìyẹn mo wá sọ mo ní méjì nǹkan kan ní ń dá wàhálà sílẹ̀ tí mislead àwọn èèyàn tí majority ò gbọ́yé nípa ọ̀rọ̀ Islam ó làwọn èèyàn yìí náà ń lò as joker Quran tẹ́ bá gbé dání báyìí àyà oríṣi àyà méjì níbẹ̀ nínú Quran kọtakora wọn ó ń deal pẹ̀lú time tí revelation kọ̀ọ̀kan wà ní àwọn àyà kan bẹ ojú ogun lọ́lọ́run sọ wọn kalẹ̀ fún àyà ojú ogun you don't expect a war general kó máa sọ fáwọn tẹ́ ń lọ jagun pé tẹ́ bá dójú ogun ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ẹ má pààyàn o ẹ dákun o kódà tẹ́ bá yìnyín bẹ fọwọ́ ra o Ọlọ́run san yín lẹ́san o that's not a war general yóò pàṣẹ ni pé finish everybody irú àwọn situation yẹn wà ní Quran àyà ojú ogun ni àyà ojú ogun yẹn làwọn ń lò nígbà tí ò sógun níta mọ́ ẹ take for example tẹ́ bá lọ wo Quran chapter 2 verse 120 Quran ní waqtuluhum haythu thaqiftumuhum wakhrujuhum min haythu akhrujukum wal fitnatu asaddu min al qatl wala taqtuluhum inda al masjid al haram jẹ́ parí àyà yẹn kò sẹ́lẹ̀sìn míì tí ó gbọ́ yẹn tí ò ní wò pé kí n la ṣe fún Kùránì tó fi èyí tiwa tó báyìí ó ní waqtuluhum ẹ bá wọn jagun ẹ bá wọn jà níbi tí wọn bá ti bá yín náà jagun with that condition níbi tí wọn bá ti bá yín jagun ẹ lé wọn jáde nínú ìlú tí níbi tí wọn bá ti lé ẹ̀yin náà jáde ẹ̀yin náà lé wọn jáde wal fitna asaddu min al qatl kan fìtínà èèyàn ó le ju kan pààyàn lọ wọ́n ti fìtínà ẹ̀yin mùsùlùmí jù kódà tí wọn bá bá yín jà títí tẹ́ bá dé mọ́sálásí Haram ẹ̀yin ẹ má bá wọn jà àmọ́ tí wọn bá gbójú ogun kò yín ẹ̀yin náà dá padà àyà kan nù ẹni tí ò bá mọ tí ń ṣẹlẹ̀ àyà ojú ogun nìyẹn yóò sì gbọ́ ẹ jẹ́ n tún mú àyà míì wá níbi tọ́lọ́run ti sọ yìí pé lan taridha anka yahudu wala nasara hatta tattabi'a millatahum mo ń wá chapter ti fẹsẹ̀ but they will never love you. Muslims, two group of people will never love you unless you follow their religion. The Jews and the Christians. That verse was revealed during war period. It's a war front verse of the Holy Quran. Pé wọ́n lè fẹ́ràn yín àwọn Christian àti Jew o. N tó ṣẹlẹ̀ ni pé àwọn kan gbógun yẹn ṣe ń lọ. Àwọn kan wò yí pé káwọn wá yọnú àwọn tí wọn kì í ṣe àwọn tí wọn jẹ́ Christian àti Jew by contrary láti tẹ́ wọn lọ́rùn wọ́n di ọ̀tá ogun tí Islam ń jà ní moment yẹn torí àwọn ní àkọ́kọ́ wá gbé ogun wá bá Islam nígbà mùsùlùmí wá reply ogun padà àwọn wá rántí pé ọ̀rẹ́ àwọn bẹ́ńbẹ́ ọ̀rẹ́ àwọn bẹ́ńbẹ́ ọ̀rẹ́ àwọn bẹ́ńbẹ́ ìyẹn ni Quran fi sọ pé tẹ́ ẹ bá lè tẹ̀lé wọn ní moment yẹn ni wọ́n ṣe ti yín àyà Quran yẹn náà bẹ lóòótọ́ àwọn àyà ojú ogun nù ẹ wá di nǹkan nígbà tí ò wá sógun níta mọ́ àwọn àyà tọ́lọ́run fi pàṣẹ pé ẹ gé wọn lórí ẹ gé wọn lẹ́sẹ̀ torí àwọn náà ń gé mùsùlùmí lórí lójú ogun lọ́wọ́lọ́wọ́ ń gbà yẹn ni kì í ṣe pé Quran mọ̀ nígbà tí ò wá sí kankan mọ́ ẹ wá lọ wo Quran chapter 60 verse 8 àwọn àyà àlàáfíà nù nígbà tí ò sógun níta Quran wani la yani akumullahu anil ladina lam yuqatilukum fi din. Almighty Allah doesn't forbid you from relating with non-Muslim. Almighty Allah doesn't forbid you from loving them. Deal with them in a fair play. Be just with them. Into fire yẹn àwọn àyà tójú ogun ńlọmọ Abubakar gbọ́ tó fi wá sí Medina. Ó wá bá Nábì ona setu síbẹ̀ ìyá rẹ̀ wá láti Mákà ìyá rẹ̀ ò tí gba Islam àlàáfíà ti wà nígbà yẹn kò sógun níta ìyá rẹ̀ wá kó ẹ̀bùn oríṣiríṣi wá fún
ló wá lọ béèrè lọ́wọ́ ànábì pé ìyá mi máa kó ẹ̀bùn wá ṣe ìgbà lọ́wọ́ ẹ̀. Ànábì ní ìyá rẹ̀ bó bá jọ ń Ṣàngó jù bẹ́ẹ̀ ló ń Ṣàngó Ọlọ́run ní fún ní due respect ẹ̀ láyé ni akumullahu anilladina lam yuqatilukum fi din. Àwọn tí wọn ò bá yín jagun ẹ má bá wọn jagun o. Àwọn tí wọn ò mú yín lọ́tà ẹ má mú wọn lọ́tà o. Àwọn tí wọn ò fàdánwò kàn yín ẹ má fi kàn wọ́n o. Bí wọn ò bá gbógun wọn ẹ má lọ bá wọn jà o. Ìparí àyà yẹn ni ẹ fẹ́ràn wọn nílànà tọlọ́run kẹsì pẹ̀lú Ọlọ́run pẹ̀lú wọn tọlọ́run wọn dájọ́ láàrin. Ṣẹ̀wárí nísìnyí pé ó ní àìtìdí mẹ́jọ́rò ní majority fún máa ń lọ ka àwọn àyà ojú ogun. Àyà ojú ogun yìí wá làwọn èèyàn yìí ń lò ní àsìkò àlàáfíà kò sógun kò sọ́tẹ̀ ẹ̀yin ó dẹ̀ máa mú àyà yẹn wá. Ok, kí ló wà fà táwọn àyà àtìyẹn ti ń rí mí nínú Quran? Wọ́n wà nínú Quran dòní. Níjọ́ tógun bá dé àwọn àyà yẹn ó máa wúlò. Níjọ́ tí ò bá sógun àlàáfíà lẹ máa lò. Àmọ́ kẹ́ ẹ lọ create ogun fúnra yín ẹ̀yin lẹ fọwọ́ fa wàhálà wá. Ẹ mọ̀ wá pé àwọn tó kù pé sópò ráyà Quran tó ní abá wọn jà. Nígbà tẹ́ ń fà lẹ́sẹ̀ sáà sọ fún yín sáà kìlọ̀ fún yín. Yorùbá làwa alọ́gbọ́n nù o. Yorùbá làwa alọ́gbọ́n nù. Àìlọ́gbọ́n lórí ló para àyókù o. Yorùbá làwa alọ́gbọ́n nù. Nítorí náà níparí ìran Yorùbá látòkè délẹ̀ ẹja ṣera wa lọ́kàn. Muslim, Christian, traditionalist, àdúgbò lájọ wà, ìlú lájọ ń gbé, ilẹ̀ Yorùbá lájọ wà. We are all one. Bá a ṣe jọjá kan lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn yìí wọ́n create ogun láti fi ṣe business ni. Business làwọn fi ń ṣe. Mo ti challenge pé ẹ lọ gbé àwọn fọ́tò tí wọ́n yà níbi ọdún 10 sẹ́yìn kan tó bẹ̀rẹ̀ sí bully everybody. Ẹ̀kẹ́ wọn papọ̀ báyìí ni bí òdòdó nú ẹ̀rùn. Àmọ́ gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí bully everybody, àwọn olówó kan tí wọ́n fẹ́ràn wàhálà yọjú, wọ́n bẹ̀rẹ̀ sí finance wọn. Nítorí wọ́n bá yàn nú jẹ́ ni pé majority àwọn olówó tí wọ́n finance wọn yìí, owó federal government ni wọ́n ná. Ìjọba federal ni wọ́n bá ṣiṣẹ́, àwọn ni wọ́n ná billions lé wọn lórí tí ò jẹ́ kó rẹ̀ wọ́n. Ibi ọmọ Ádámọ̀ bá ti ń rí owó kò ní rẹ̀ bọ̀rọ̀. Wọ́n ń rí ìyálà ìyá owó lọ́wọ́ wọn. Táàmù táwọn èèyàn yìí ti ń rí ń bẹ̀. Owó táàsì, owó ọlọ́tí ń bẹ́ẹ̀, owó Christian ń bẹ́ẹ̀, owó traditionalist ń bẹ́ẹ̀, kódà owó ń ṣìnà ń bẹ́ẹ̀ nínú owó yẹn. Owó yẹn ni à ń san, níjọba ń san fáwọn èèyàn yìí lórí iṣẹ́ tí wọ́n ṣe fún ìjọba. Owó yìí táwọn ń pè ní àràmù làwọn ná fún wọn tí wọ́n mọ̀ pé owó ọtí ń bẹ́ẹ̀ wó nǹkan mí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ronú ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Àní ìkan parapọ̀ wọn mọ́lé. Ìran wọn parapọ̀ wọn máa gíyàn. Yorùbá ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa o. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa. Kí la bá fífẹ́ ṣe tí ó dáa. Ọ̀pọ̀ nǹkan làwọn tó wà níjọba ń rí táwa tá ń bẹ nílùú ò lè rí o. Speaker Ọ̀yọ́ state tó sọ̀rọ̀ ó ní nítorí mọ̀ yí pé tẹ́ni kí mẹ́sẹ̀jì ó tó dé gbòòrò ti dọ́dọ̀ tí wọ́n ní. Ẹ̀hún sọ pé nǹkan báyìí ẹ̀yìn jáde ń pé irọ́ nípa nítorí pé ti àwọn mùsùlùmí ní sọ́dọ̀ akọ̀ṣẹ̀rí àní ọ̀rọ̀ tó sọ. Mi ò fi gbèjà ẹ̀, mo máa ń wà just. Majority èèyàn mọ̀ wípé nínú ẹni tó súnmọ́ family president mo wà, bẹ́ẹ̀ tí mo bá dáàrin wá sí mi ò fẹ́ anybody. Majority mọ̀ wípé mo súnmọ́ Governor Ṣèyí Mákindé, àmọ́ tí n bá dáàrin wá sí mi ò fẹ́ anybody. Máa jíṣẹ́ Ọlọ́run bó bá ṣe wá lódodo ni. Allah. Ìyẹn la fi gbọ́dọ̀ mọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ ti gbìyànjú, Ọlọ́run túbọ̀ kún yín lọ́wọ́. Àmọ́ wọn ẹ̀yin ẹni tó bá sábọ̀ ṣẹ́ o, ẹni tó bá ṣe dópin láàyìn. Ẹ wá gbogbo ọ̀nà báwọn ọmọ àtàwọn tíṣà wọn sì kúrò ń bẹ̀ yẹn kó jẹ́ kírẹ́dìtì fún yín. A mọ̀ pé ogun tó ṣòro ó jà lógun ẹni téèyàn ọmọ téèyàn ò rí tà mọ́ lé ẹ̀, ogun tó ṣòro ó jà ní o. Bó o láṣẹ sí nǹkan tán fẹ́ tán tó ní mú condition mi wá, ìyẹn náà bẹ́ẹ̀. Bó o láṣẹ follow condition wọn tí ò ní dín tí ó padà dín tí ó fi máa bá lùjà, ìyẹn náà bẹ́ẹ̀. Àmọ́ ń tá a bá fẹ́ kó bàjẹ́ ó ní bá ṣe ṣe. Bákan náà bí gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe decide yìí náà ni ẹ decide ní gbogbo ilẹ̀ Haúsá o. Ìjọba ọ̀bẹ nìkan kan negotiate máa o. Àmì mi ń bẹ̀ ìjọba ẹ wá ọgbọ́n nínú gómìnà tó smart ní gómìnà Ṣèyí Mákindé wà.
very intelligent, very matured. Gbogbo ọgbọ́n tẹ́ bá lè lò. Ẹ ṣiṣẹ́ pẹ̀lú bàbá Tinubu. Bàbá Tinubu èèyàn rẹ̀ ni bàbá dáadáa ni. Ẹ̀yin méjèèjì bàbá dáadáa lẹ́yìn méjèèjì. Ẹ jọ ṣiṣẹ́ pọ̀. Ẹ gbàgbé ní tí ń bẹ ńlẹ̀ yìí. Báwọn yòókù ọ̀bá rí tiwọn yọ ẹyọ tiwa. Ẹyọ tiwa ká tiẹ̀ mọ̀ ká lè mọ̀ bùgá pé yes bó lẹ ṣe fẹ́ rí ẹ mọ̀ bá a ṣe jẹ́ ni Yorùbá ni wá. Yorùbá là wá alọ́gbọ́n lórí o. Yorùbá là wá alọ́gbọ́n lórí. Àìlọ́gbọ́n lórí ló para yòókù. Yorùbá là wá alọ́gbọ́n lórí. Bí a bá tiẹ̀ wo gbogbo ẹ̀ ẹ já wo strike àwọn tíṣà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ṣé gbogbo àwọn ọmọ ìyá wa ní lọ sùkúù mọ́ ni? Tí bá ti ń lọ oṣù kan oṣù méjì ẹ má dúró ọmọ tó jẹ́ pé ẹ̀kọ́ tí ń bẹ lórí ẹ̀ ti fò lọ ni. Ẹ jókòó pẹ̀lú àwọn tíṣà, ẹ jókòó pẹ̀lú ìjọba àpapọ̀, ẹ jọ fọwọ́sowọ́pọ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ gómìnà àti pírẹsidẹ̀ǹtì ìran Yorùbá lọ́lọ́run fẹ̀yìn méjèèjì kò dẹ̀ ní burú fẹ̀yìn méjèèjì. Àlékún àgbéga ó dé bẹ́yìn méjèèjì. Àmín. Kí bàbá Tinubu ọkàn fi kan kún tiwọn ẹ bá wọ́nà bí ìlú ó sì tún rọrùn jù báyìí lọ. Ara ni aráàlú tá a bá tan ara wa jẹ lóko. Ẹ má jẹ́ káwọn ọmọ skul ó pẹ́ nílé o. Táwọn ọmọ skul bá ti ń pẹ́ nílé omi ọ̀dà sẹ́wọ́ omi ọ̀dọ̀ dáràn níbi pé wọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan mọ́. Tọ́ ẹ̀yàn mi nílé sẹ́yìn náà ti gbọ́rọ̀ tí bàbá AKEUGBAGOLD sọ. Ṣẹ́rí, we all need to work in hands together. Like àgbájọwọ́ la fi ń sọ̀yà. We need to unite. A mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè. Àfi tó bá yẹ pé àkànfẹ́ máa parọ́ tanra wa jẹ lókù. A mọ ibi tí kùdìẹ̀kùdìẹ̀ yìí wà. Àfi tá bá fẹ́ máa tanra wa jẹ òun lókù. So ẹ jẹ́ ká jọ face it. We are not saying that we are fighting the government. Do you understand? We are just telling them to do the right thing. We are just telling them that don't just be looking at okay, you want to take the money, you want to come for yourself. Ṣé bá ara àwọn country ní tó jẹ́ pé the government are, taking the money, but then wọ́n ṣe. Sherry, at this point in time, mo try láti ṣe analysis. Àbí báwọn fẹ́ pè nísìnyí, mo try láti jọ gbogbo ẹ̀ papọ̀. Báwọn yẹn ṣe ń sọ̀rọ̀, mo wá wo pé mo wo sàkún ẹ̀ pé kí ni nǹkan táwọn èèyàn gangan sọ, kí ni nǹkan táwọn èèyàn gangan fẹ́. Mo wá rí pé àwọn èèyàn really center pé wọ́n ń jí owó, báwọn government ń jí owó. Àwọn èèyàn really, that is not the main thing that people are talking about now. What people are really emphasizing and touching is wípé they should ensure that they do the right thing. Gbádùn mi. They should do the right thing. Ṣé rí tán máa ń ṣe the right thing? Tó pé báwọn aráàlú ṣe ń sọ̀rọ̀, òun ni wọ́n ń ṣe. Kán wá máa jí owó tán jí yẹn. People will not really point fingers at that. Because even tán bá jáde tán wá ní pé nǹkan tá a fowó yẹn ṣe lélẹ̀, tá a fowó yẹn ṣe. Tán dẹ̀ rí pé kíní yẹn ṣe. Pé iṣẹ́ tán nǹkan tán sọ pé àwọn ṣe yẹn, wọ́n fojú ara wọn rí pé ó wà executed. Why not? For example, wọ́n kọ nǹkan kan fún, for example, tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe road, tó yẹ pé road yẹn normally ó worth 5 naira, tán pè ní 7 naira, àbí let's say 8 naira. Tí wọ́n dẹ̀ ṣe project yẹn thoroughly and as in gbádùn mi, tá a rí pé project yẹn wà executed. Ṣé rí 3 naira yòókù tán kó jẹ yẹn, nobody will even know. Even tí wọ́n bá know gan sef, no one will talk about it. Because iṣẹ́ wọn ó ti jẹ́ ẹ̀rí. Ẹ wọ́n sọ pé okay yes. Ṣé nǹkan tá a sọ pé a fowó ṣe ṣáà ṣe, ṣẹ́yìn náà ò rí. So kì í ṣe wípé kán jẹ́ pé kán sọ pé nǹkan fi ṣe project yẹn is 5 naira. Kán wá lọ sọ pé 8 naira, ṣé ń gbọ́? Kán wá eventually fún ẹni tí ó ṣiṣẹ́ yẹn ní 3 naira instead of the 5 naira tó máa jẹ́ kí iṣẹ́ yẹn ṣe. Ẹni tí wọ́n ṣiṣẹ́ ọ̀nà ń gbóhun náà gbàgbà 3 naira, òun náà jẹ owó ń bẹ̀. Nígbà tó òun náà bá ti rí pé wọ́n ti gbẹ̀yìn gbẹ́wọ́ jẹ́, wọ́n ti jí owó òun náà wá pé èmi náà go no yọ 1 naira kún bẹ́, yóò kù 2 naira. Wọ́n fi ṣe project tó yẹ pé ó yẹ kó last long, road tó yẹ pé
for 10 years ó yẹ kó sì wà ń bẹ́ẹ̀ ni wọ́n kàn ṣe arúmọjẹ wọ́n kàn ṣe anyone fún wa ní within 6 months a ti mọ rí photo níbi títí tàn páwọn ṣe so in táwọn èèyàn try láti mẹ́nu bànú nígbà bá ń pe government pé kán ṣiṣẹ́ afẹ́jẹ́ kán ṣiṣẹ́ tó jẹ́ legit work táwọn èèyàn máa rí pé wọ́n ṣe iṣẹ́ yìí and with this thing tó ń ṣẹlẹ̀ presently by they want the government to actually work to save lives and properties n táwọn èèyàn ń pe government fún un ẹ̀rí nǹkan tí VDM lọ ṣe ń bẹ̀ yẹn VDM is actually calling the government pé please owó tẹ́ sọ pé ẹ fáwọn military officers rí kí wọ́n fi ṣe nǹkan kan ẹ̀rí wọ́n ní pé 400 million kọ́ ní VDM sọ ẹ jẹ́ ń wò 400 million náà ni 400 billion mo ní 400 million kẹ́ the budget of the Nigerian Air Force 2026 is 400 billion naira. If they can't keep bandits away, they are the bandits. Èmi ò sí mẹ́yẹn VDM ló sọ o. But 400 billion yìí máa sọmọdé owó. I understand pé àwọn ṣakaṣaka bùlà yìí ó máa ń wọ́n gidi gan. I understand the fact pé ó máa ń wọ́n gan. But then 400 billion yẹn máa pọ̀. 400 billion yẹn máa pọ̀. Kai kọ́lọ̀ kó ṣàánú wa àní tán bá ń ṣe yìí jí owó tá à ń ríṣẹ́ tán ń ṣe ó sì dá ju kán máa jí ká má rí nǹkan kan n táwọn èèyàn ń sọ gangan nìyẹn. Mo rò pé tí bá mi ṣe opinion yín sábàlá àríwísí lórí nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí ẹ dẹ̀ má gbàgbé ẹ bá wa pín sí ìgboro ayé ẹ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Tẹ́ bá ti subscribe ẹ bá wa subscribe ẹ wo ire la máa rí àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.